aku dede wo ye eyan mi o ki wa ninu la ninu ile alayo yi o ki wa kakiri agba nla aye nile loko leyin odi nbi kibi ti e ba tin wo mi to ba je aro ni ewa nbi kibi ti e ba tin wo mi e ka aro to ba je osan ni e ka san to ba je ale ni e ka ale Papa na yin ti en wo mi ni igba koko oruko mi ni Dr. Abiza Bolade ejo e gbianju lati ma subscribe si ori channel mi en ki e le ma gbadun mi daada tori nkan ti mo mu wa fun wa o po nkan ti o mu mu wa o po alaye nkan si po ti mo fe so lori awon nkan ti mo mu wa fun wa sugbon te ba ti gbianju te subscribe sori channel mi a le gbadun ara wa pepe ina o ni to owo yin o bi te tin mu owo na owo yin o ni kan isale apo orogodo aye ko ni lu fun yin jo nkan to mu wa fun wa leni o na ni n ta fi n dena arun roparose ti o bu wa mo si stroke ti stroke ko ni mu wa atẹgun buruku ko ni kọlu wa kò ní kọlu ọmọ wa tẹbi tara wa atẹgùn burúkú kò ní kọlu wa kí la lọ wá láti dènà àrùn rọmọrápá rọmọlẹsẹ wọn ń pe èso kan ní èso wéré ń jẹjẹ èso wéré ń jẹjẹ èso yìí ewé kan wà tó máa ń so èso yìí wọn ń pe ewé yẹn ní ewé ọ̀mísìnmísìn ewé ọ̀mísìnmísìn yẹn òun ló máa ń so èso yìí fáfàá ní àwa tí àbá mọ ewé tán ń pè bẹ́ẹ̀ ewé náà nílé yìí ìtakùnní ewé tó máa ń so èso wéré ń jẹjẹ yẹn òun lélé yìí ìtakùnní ẹlòmíì a kàn máa ń rí ewé yìí ni àmọ́ wúlò rẹ̀ ewé yìí tá a bá já ó máa ń dùn lẹ́nu ẹ̀wọ́n ewé ọ̀mísìnmísìn ni ó ti yẹ oúnjẹ yìí ó máa ń dùn ní ẹnu àmọ́ ewé ìkọ́ ni a lò èso ẹ̀ wọ́n ń pè ní èso wéré ń jẹjẹ òun ni à á lò tá a fi ń dènà rọmọlápá rọmọlẹ́sẹ̀ ẹ̀yìn tí ò fi ní mú wa tí atẹ́gùn burúkú kò fi ní kọlù wá lórí àìsàn yìí èso wéré ń jẹjẹ yìí fáfàá ní àwa tí àbádàmọ̀ àwọn kan ń pè ní ojú ẹyẹlé wọ́n ń pè ní ojú ẹyẹlé èso náà ni ilé yìí wọ́n ló wà nínú kèyí wọ́n ló wà nínú kèyí a mú èso yìí a máa mú 12 nínú èso yìí nígbà tí a bá ń lo tablet la fi máa lo èso yìí 12 nínú ẹ̀ wọ́n la máa mú ení èjì ẹ̀ta ẹ̀rin àrùn ẹ̀fà èjì ẹ̀jọ ẹ̀sán ẹ̀wà mọ́kànlá méjìlá 12 nínú èso yìí ni a máa mú a máa dà sẹ́nu tó ti yé yín a da èso yìí sẹ́nu bá ti dà sẹ́nu gbogbo tó ń jẹ́ atẹ́gùn burúkú stroke kò ní kọlù wá pẹ̀lú ògo ọlọ́run pẹ̀lú ògo ọlọ́run atẹ́gùn burúkú ò ní kọlù wá òun náà leléyìí a da sẹ́nu nígbà tá a bá ń lo oògùn òyìnbó òun ni a ṣe lò ó ní ẹyí báyìí mo mú ìdásẹ́nu yìí mo ti gbé mi a da sẹ́nu báyìí ni a gbé mi a fi tó ẹnu wa a fi gbé mi ó dára gan ó dára gan ìyẹn ṣiṣẹ́ fún àrùn burúkú tá a mọ̀ sí rọpárọsẹ̀ kò jù báyìí náà lọ atẹ́gùn burúkú kò ní kọlù wá o ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ tó jẹ́ tá a fi ń dènà stroke gbẹrẹ ni ẹ jẹ́ ká lọ wá eku tó bá kú sí ojú ọ̀nà fúnra ẹ̀ bóyá yálà èèyàn kan ló pa tí kò ń ṣàbàlà pa tá à ń kúrè kọjá lọ tá wá rí eku yẹn tó wà lójú ọ̀nà ẹ jẹ́ ká mú un ká jó mọ́ odidi atare kan tá bá ń lọ lójú ọ̀nà tá a rí aláǹgbá aláǹgbá yálà mọ́tò ló pa ni o àbí nǹkan kan ló ṣe ni o èèyàn ló pa tí kò ń ṣàbàlà pa tákàn ju aláǹgbá yẹn tá a rí òkú ẹ̀ ní ìta gbangba ẹ jẹ́ ká mú aláǹgbá yẹn ẹ jẹ́ ká jó pẹ̀lú odidi atare kan
Fẹ́rí pé fún tí a jó yẹn gbogbo yẹn ló lè lo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè lo oògùn yìí. Fẹ́rí epu yẹn a jo lọ́tọ̀ ni wà á rọ sínú ìgò kan tàbí inú àdó. Ẹ jẹ́ ká kọrúkọ sí pé eku. Tá bá ti jó aláǹgbá yẹn náà, ẹ jẹ́ ká kọ síbẹ̀ pé aláǹgbá. Fẹ́rí eku yìí èyí tó jẹ́ ti eku tá á lọ̀ọ́ tí ó kùnà dáadáa. Tá bá ti wá lọ̀ọ́ ẹ jẹ́ ká fi síngbẹ́rẹ́ sí ọrùn ọwọ́ wa méjèèjì àtìyàwó àtọmọ gbogbo wa. Ẹ jẹ́ ká ṣé. Fẹ́rí ti èyí tó jẹ́ aláǹgbá yẹn, ẹ jẹ́ ká lòun náà kó kúnná. Ọrùn ẹsẹ̀ wa báyìí tó fi yé yín. Ọrùn ẹsẹ̀ wa báyìí ni kẹ jẹ́ ká sín gbẹ́rẹ́ yẹn sí. Ó dára gan o. Gbẹ́rẹ́ tí a fi ń dènà àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ ni. Ó dára gan, má jẹ́ ká fi ṣeré o. Ohun táwọn bàbá wa ń lò ní láyé àtijọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa a ka àwọn nǹkan báyìí kún. A ka kún mọ́. Tí ò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Ohun tó dára ni àrùn burúkú atẹ́gùn burúkú kò ní kọlù wa o. Tàwa tọmọ tẹbí tara. Bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn lórí àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ tá a máa fi ń dènà rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ó mú wa o. Atẹ́gùn burúkú kò ní kọlù wa o. Ẹ má gbàgbé ẹ subscribe sórí channel mi. Kẹ lè máa gbádùn mi dáadáa. Owó tẹ́ fi máa subscribe, owó náà Ọlọ́run ní fi wọ́n yín. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Bó ṣe jẹ́ nìyẹn lórí àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ tá a fi ń dènà rẹ̀. Orúkọ ẹ̀mí ọmọ yín tí mò ń sọ̀rọ̀ náà ni Dr. Hafiz Abolade. Ká fi rè pàdé o, ire o.